Matteu orí kẹta ẹsẹ̀ kẹfà. A sì bamitiisi wọn lọ́dọ̀ rẹ̀ ní odò Jordani. Wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Kò sẹ́ni tí ò ti dẹ́ṣẹ̀ rí o. Gbogbo wa lẹ lẹ́ṣẹ̀. Kò sẹ́ni tí ò tí fi ọwọ́ àbẹ́sẹ̀ kó fi dẹ́ṣẹ̀ rí. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lónìí. Má bo ẹ̀ṣẹ̀. Má bo ẹ̀ṣẹ̀. Ẹ̀mí wọn ó fi ìfihàn kàn mí, ìfihàn fún mi wípé ká bá dé ọ̀run, ká bá kí gbogbo wa bá ti paradà, ohun kan tó máa béèrè lọ́wọ́ wa ni pé ẹ̀ṣẹ̀ wo la dá tí a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa ká tó kú. Mo gbàdúrà fún ẹ lónìí pé ẹ̀ṣẹ̀ ò ní dínà ọ̀run ẹ, ẹ̀ṣẹ̀ ò ní dínà ògo ẹ. Ilé ológo tí Ọlọ́run ti pèsè fún ẹ, ẹ̀ṣẹ̀ ò ní dínà ẹ. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lónìí. Kò ná ẹ ní nǹkan kan. Ẹ̀mí mímọ́ nìkan ló dé láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún. Kì í ṣe dídán kó pe èèyàn láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀mí mímọ́ wà pẹ̀lú ẹ níbi tó jókòó sí. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lónìí. Gbogbo anamọ tó ń pè lẹ́ṣẹ̀. Gbogbo anamọ ẹ̀rí ọkàn wọn gan tẹ máa sọ fún ẹ pé àti dẹ́ṣẹ̀. Agbára àti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Agbára àti ya ara wa kúrò nínú ẹ̀ṣẹ̀. Agbára àti borí ẹ̀ṣẹ̀. Kọ́run kó gbè wá lónìí. Agbára àti di ọ̀tá ẹ̀ṣẹ̀. Agbára àti gbé ẹ̀ṣẹ̀ ṣubú. Kí ọ̀run kó gbè wá lónìí. Ẹ̀ṣẹ̀ ò ní gbé ẹ ṣubú o. Ẹ̀ṣẹ̀ gbé Samson ṣubú. Ẹ̀ṣẹ̀ gbé David ṣubú. Ẹ̀ṣẹ̀ gbé Solomoni. Solomoni tó sọ pé òun ló gbọ́n jù, ẹ̀ṣẹ̀ gbé ṣubú o. Mo gbàdúrà fún ẹ lónìí, kò ní gbé ẹ ṣubú. Kò ní gbé ìyàwó ẹ ṣubú. Kò ní gbé ọkọ ẹ ṣubú. Kò ní gbé àwọn ọmọ ẹ ṣubú. Jáwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. Máa lọ láì dẹ́ṣẹ̀ mọ́. Ọlọ́run á sì pèsè fún ẹ. Ọlọ́run á borí gbogbo ìṣòro ẹ. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lónìí. Kò sì rí ìgbàlà. Agbára láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ k'Ọlọ́run gbé ẹ. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Kristi Olúwa wa.